Àwa máa rí jí òwárò gbogbo ọjọ́. Kábíyèsí rẹ̀ ò àdìtú tóbi gbogbo àgbáláyé. Èjìjí tó di ilé ayé mú. Ọba tó dá ayé sórí àwọn ìṣàn omi. Ayé ò sì rí. Omi ò jẹ́ gbáyé kan. Nítorí wọn ò jẹ́ kọjá àlà tó ti pa láṣẹ fún wọn. Èjìjí tó di ìsálú àwọn ọ̀run mú. Pátápátá agbára lọ́run alákejì. Olú tó ń ṣe takuntakun lájúlé ọ̀run mọ́ kíákíá. Èjìjí tó di ibú omi mú. Ṣe ni ibú ń pe ibú láti wá wo àrà tó dá sínú omi. Ipa ńlá tó bá rírú omi òkun wí. Ọwọ́ ńlá tó pín òkun pupa níyà lọ́jọ́ ọjọ́sí. Ó fọ́ orí àwọn erinmi nínú omi. Ó fọ́ orí ilẹ̀ bí Átánì agbéraga ní túútú. Ọ̀rọ̀ gọ̀jígọ̀ bàbá àwọn ẹrù o. Ìjayà tó ń ka gbogbo ayé láyà mo wá rí fún ọ bàbá. Ọlọ́run tó ní ìgbà ni ọ́. Ìwọ ló ní ìgbà tí àkókò aráyé gbogbo. Ìwọ ló ní ọ̀sán gangan. Agbára ọ̀run bẹ ní káwọ́ ọwọ́ rẹ. Ìwọ ni mọ́lẹ̀ ayérayé. Òkùnkùn bírímù bírímù ń bẹ lábẹ́ ẹsẹ̀ rẹ. Àwọn wo ló ń gbéra wọn lágbára òkùnkùn náà? Níwájú ẹni tó mọ bí òkùnkùn ń bá sí. Ẹni tó fi òkùnkùn yọ Egypt lẹ́nu. Àwọn wo ló ń gbéra wọn lágbára òru? Níwájú olóru tó ń fi òru ṣiṣẹ́ akin. Àwọn wo ló ń gbéra wọn láyé? Níwájú aláyélúwà ọ̀gá gbogbo ayé. Akin nílé akin lójú òkun. Àbàrà kìkì ẹ̀rù olójú iná. Ọlọ́run tí ó ṣe é yájú sí. Ọlọ́run tí ó ṣe é rí fín. Kò sẹ́ni tó jẹ́ fọwọ́ pa idà rẹ̀ lójú bàbá. Àfẹ́ni ọwọ́ pálábá rẹ̀ bá fẹ́ ṣẹ́gi. Àwọn kan jọ̀wọ́ lọ́jọ́ ọjọ́sí. Ìjọba Bábélì ni wọ́n pera wọn. Wọ́n láwọn fẹ́ ga tó Ọlọ́run o. Wọ́n láwọn fẹ́ b'Elédùmarè dọ́gba. Ọ̀gá ògo fi wọ́n ṣe ẹ̀rírí. Olórí ayé fi wọ́n ṣẹlẹ́yà gidigidi. Ọba tí ò kí ń lé ní kó tó mú ni. Ó dá yẹ̀yẹ́ wọn sí gbàgede ayé. Ṣé ló forí wọn gbárí? Ó dá wọn lé dèrú o. Ó wá fọ́gùn ẹ̀yìn jà wọn o. Wọ́n sì lura wọn lálùtúká. Ọ̀rọ̀ gbọdọ̀kọ̀ ìtàn fọ̀hún lálẹ́ dé ọ̀run. Tí jìnnìjìnnì ń bo gbogbo ìṣẹ̀dá. Ọwọ́ iná ń tẹnu rẹ̀ jáde. Ó sì jó gbogbo ọ̀tá rẹ̀ run. Ohùn Olúwa ń sán bí àrá lọ́run. Èéfín tí ó imú rẹ̀ jáde. Ibú omi á sì hó yáyáyá. Ayé á sì mí filefile. Ìpẹ̀kun agbára. Paríparí ọgbọ́n. Olùgbàgùn òye. Ìmọ̀ tó ju gbogbo ìmọ̀ lọ. Níwájú àdániwáyé. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ayé jó dìde. Níwájú Aláàfin ọ̀run. Gbogbo àwọn amòye ayé di gọ̀ǹgọ̀ṣù. Nítorí ipa wọn kéré. Òye wọn bíntín. Ọgbọ́n wọn pín o. Níwájú ọgbọ́n tó ju gbogbo ọgbọ́n lọ. Aṣíwájú ogun láì lọ sógun. Akẹ́yìn ogun máa kúrò nílé. Owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà o. Arógun takẹ́ bí Ọlọ́run gbogbo ẹlẹ́ranra. Mi ò lè yìn ọ́ tán. Ọlọ́run tó fi ipá ńlá jọba o. Mi ò lè kì ọ́ tán o. Olórí kí ẹgbàágbèje. Mo wá ṣe dáńsákì rẹ̀ o Jésù. Olórí ayé alá.